أكبر الله أكبر. يا رسول الله روين بقوا كبايا الله كبر الله كما تقول يا جبان بدان أبا الله بدان أبا الله تقول يا كافي نبادي الله الله ما تبغى نبادي جب بادي كافي شير بادي الله تبغى تبغى بادي الله جل أبا كولاي سنو الله ya tan so bi daada o mo be pe asi akesi meji o sele ni anai ni se ojo pejo so mo da 14 March 2023 awon asele meji kan sele ti a godo mo menu ba ni won ba ni bi ose mi lo seyin won soro fun wa lori mimbari islamophobia ki awon eyan ma lejo oda ma muslimi abi ki a ma to wa nija kan ma fi owo lagba wa loju nkan buruku ni Nigeria la wa yi ilu ofin ni lórí ilé ayé ayé gan lófi wọn gbé gan ní fundamental human rights nínú ẹ ọgbà aláyé ká sin ẹsìn tí a tó bá wùwà ó lọ náà bá wa náà sọ pé láì tẹráfíìkì kò sí ìjẹ ní bánú ẹsìn kò sí ẹsìn ọlọ́run bá wọn bá ọlọ́run fún ìsàwà mùsùlùmí ní ìjọ alálàáfíà káwọn nàìjíríà dáwọ tí wọn bá náà wo ni wọn ní ayé ní àlàáfíà ìjọ wa mùsùlùmí àmọ ńlá farada gan ilé ìlọ ẹlẹsìn ọmọ pé ńlọ wà fún farada àlejò wa ní mọtò ní ìsàtọjọ owó mọtò ní kẹrì kan sí dìde kọ máa sọrọ ẹsẹ rẹ tó fi máa bú ẹsìn ìgbà náà ládàkẹ ẹsìn olè gbaniya mọ́mọ́dé ò lè gbá nílà àìsí rẹ mú kódà ẹnìkan bá fẹ́ sọ̀rọ̀ lánàá wa ẹ̀dùn ọ̀nà jẹ́ máa ṣẹwọ́ sí ilẹ̀ tó sọ nípasẹ̀ kọ́ máa lọ gbígbà wà kọ́mọ nílé kódà lè pé ìdákẹ́ ọ̀dá o àdàbìnrin máa ra mí kò mú kára ẹ bá ti ní ìjà tó kù jẹ́ káàdó ọ̀dùn yìí yé ni olùbàdà pẹ̀lú ẹ̀ tí wàá ìbàdà pẹ̀lú ẹ̀ tí wàá inú ẹ má dùn sí ẹ lọ lẹjọ nígbà tó gbọdọ ọba kẹwàá àwa mùsùlùmí ní nàìjíríà yìí àmọ àkọọlẹ a sì ní kí nìyẹn láánú ẹsìn wa àìgbọ ẹsìn ìjọ tí mo ní ṣe àfihàn ìjọ ni mo bẹ sí kárí àìgbọ ẹsìn àwọn ní a máa ń bú wa àìtọ́ yẹn a máa ń lọ wọ́ọ́rọ́wọ́ ni gbogbo ọdún ọwárí ọdún àlàáfíà ni ọdún iléyà ọdún àlàáfíà ni الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد أن يكون مدد أن يكون مدد أن يكون ساكلا كلا هذا ديننا سواني بيا وما دون بينا أن يدوس نم كسم جاد أسيب نيا لارا نوس بعد كسر كسر طبعا وسط أنا واسيب كسر tí bá ń gbé agbẹ́lẹ́gbẹ́ sọ́nà níbi ìgbà àwa ni ń gbé abá jẹ́ tọmọ wa ọmọbìnrin ní ìsìn tó bá náà fẹ́lẹ́ gbà sẹ́gbẹ́ bá ti lò jáàbù wọn láti lò jáàbù ní wọn bá ti rí irúgbà kí ni nǹkan fẹ́ sí nínú iṣẹ́ tábí lọ pé irúgbà òde kó àdégbèsè tó rí irúgbà ìkórìíra ẹ̀sìn ni ká torí ìjáàbù mọ́ bá ń sẹ́ ìkórìíra ẹ̀sìn ni ẹ kúrò lọ sọ wá mùsùlùmí dàpọ̀ bí inú kún wọlé ẹbí ìṣẹ̀lẹ̀ méjèèjì ọ̀kan ṣẹlẹ̀ ní ogun state ọmọ fẹsẹ̀ mọ̀ ìjọba máa ń ṣe kí adigun tuntun wáyé sẹ́ńtà ní ọ̀bẹ̀rẹ̀ yunifásitì àwọn ọmọ ń lo yáàbù wọn ní wọ́n wọlé sẹ́ńtà rí èyí lè lọ gba sẹ́ńtà ó yàtọ̀ sí pé àwọn ọmọ bẹ wá sí kú yìí ẹ̀tọ́ bẹ láìpẹ́ ọmọ bẹ wá sí kú yìí
center the center of anybody. You must be Muslim. Turba man wo ija e ba mo wo na go meje do wo wole o da won force kan ti o de man snapa kan force won bo ja class ti ba be ko sa mu ba do ri ba won pari wo mo ko so la ki e be be lo awon wa ye kina o ja mo na na pada to sibe na pada lo set we bo le ile a ti ku de ta to kini mura be sinu eko kini mura be se nu eko iko re aje poju iko re aje poju oya ti ijoba ba ni wa nkan le si ijoba federal ni ijoba state ni iko re aje poju o mura bo ye se se ni ki mura kini wa la te nbe awon te rin oho e ba won e so pa won yen a te nba le aye je a te nbe tai se no wa di oran elekin se le do se le ni le la ni na in Ramadan, no one said he lost a beggar. In Ramadan, ni ilefe, ni anse de lost a beggar. La da go meji la, sa go meji ale, eni kenyo go jadri, ni lupo lupi. Nanda human right. Ibu hu yewa nuku ulowa. Eno ufi Nigeria. As a media not recognize Islam and Islamism. You said that Islam. It is not under another way that you want to recognize. I know one that would be. Pick it up, so I don't check. What's that? Woman that would want one on. Who's one so I don't check? I want to know what I want to do a legger, and I do a legger, and I do a ladder, and I don't need bar. I want to have a car city. You know how I work. Once I'm the last thing, once more, better get for what that. No boundary, conversing you. Or if you saw your name, you kill them up. I went below to the gate against. I'm letting you, I'm not answering. Hey, why are you wearing a grab of a book? Let you use the news. I did Professor Lucky. Can you put that any? Five pairs of the number of Kawyama. The Pilia woke another Kawyama. Book for paper, no big. Tomorrow, I'm doing that. Why should be my move? One do that, one love it, one love what you see. And your message will go. I go experience it by the lapper. It's better now. I'm going to be a leader. Because I come back and you know, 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 God is musulmane kafa. Come on, you God is not kafa. All of that, John chapter 9, verse 36. Go and read. Islam of fair, can you come on your wage? And see, look forward, grass is through. I saw that. And go to my two come over. This is a year, and then you got your look. Hey, see, like when I don't worry about that. Three, yeah. I'm there. I want to buy jewelry. I'm on those. Don't cancel that. If you want to call you, then you have to call you. That's a good gun. What's it? Get that, get it. Then I let yourself. Be. Look at it, get it. Now what I say to you? Be. Oh, yeah, keep your mind now. One that says, never tell the man said it won't be sale. I bet daddy, I bet any, I don't understand. I bet pull up. I will invest the seed when you will get the seed. But why do Ramadan? If you're not a bad Ramadan, but along long base moon. I want Satan along near my city, Malay. I want Satan in one day. So they get after a long or my dad who are good. Along my dad, you know, who go on my dad, let your love by the Gola, and the Gamma Lepo. Wa do lo ngo le le wa lo ma se wa so wa do ba pa ko ba ni ju ti ma ba na wa lo ye na du du wo so ta le lo ni so ta da da a wa da ni se ni na do lo ba ni wa ko do wa ka ni ju ti ma ba ni ko ni a si ori ba da ba ba ko na lo ba ni ko la ta da ni ko ti ba ri be ni ara ku ndo
joba state bana wa faluwa joba ni bawala ma joba da asasi wa ina kalama sa ma faluwa robana ajina duniya sanatan wa bila afra sa kana bana Allahu akbar Allah.